ẹ káàbọ̀ sórí ìkànnì wọn fọbalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣe ẹgbẹ́ wa a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ ẹ̀wọ̀n àkọ́kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé ẹ̀kọ́ kẹ́ máa bá wa ká lọ bọ́ ìtúpẹ́ ẹ̀pẹ̀ àṣírí nínú fídíò ẹ̀wọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé táwọn bá ti rí àwa kì í sọ ẹ̀wọ̀ ẹ bá wa subscribe kí lè máa jẹ́ àǹfààní kọ́ńtẹ́ẹ̀tì wẹ́lẹ̀ lágbo òṣèré ẹ̀wọ̀ láìfò papọ̀lọ̀ pẹ̀lọpẹ̀jù fídíò náà rèé ẹ̀ka sojú abẹ́ ń kó. ọ̀rọ̀ àwọn tí wọ́n kọ́ lọ ní Ọ̀yọ́ àwọn ọmọ wa àtàwọn teachers o wọ́n ló ti gba bòmí yọ wọ́n ní àìmọye drone ni wọ́n ń lò báyìí káàkiri tó fi ń wá wọn ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dojúrú mọ́yàn lọ́wọ́ o because ṣé àmọ́ ipò ti ń rẹ àwọn èèyàn wa àbẹ́yìn ò notice pé ó ti ń rẹ̀ wá báyìí ó ti ń rẹ̀ wá nǹkan tí state government ń dúró dè nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ ṣe gangan nìyẹn at the end of it ṣàríà yẹn gangan ó máa gbé fún wọn. Wọn ò ní sọ síta wọn kàn déédéé wá irọ́ kan àbí nǹkan kan wọn á ná rìlíìsì àwọn yẹn wọn sàn kankan irọ́ ni ẹ má fọ́ at the end of it Mákindé máa fún wọn ní 1 billion gbogbo nǹkan tó ń dìmáàdì fún pátápátá náà máa kó sílẹ̀ ẹjọ́ kí wá ní ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà tẹ́ wá fi ń jẹ àwọn ọmọ tó wà bẹ́yìn ọmọ 2 years 3 years 4 years ẹ wọ àwọn tíjà ń bẹ ẹ wọ ọmọ tó pọ̀ sẹ́yìn kí wá ní ìyà tẹ́ wá fi jẹ wọ́n bẹ̀ because ibi tẹ́ ẹ bá lọ yìí mo ti sọ fún wa mo ní àti state àti federal wọ́n ti mọ wiki point àwa Nigerians starting la máa ń ní àkíní continuity ṣẹ́rí tátẹ́gùn bá fèsì jù báyìí lọ ẹ̀ẹ́rí pé everybody ò tó ẹ̀ ní rántí mọ́ wọ́n á ti gbàgbé àwọn yẹn síbẹ̀ yẹn ṣé àti yá sáré gbàgbé wọn náà nìyẹn ok ẹ tẹ̀lé mi wá wo fídíò. mọ́sálásí àti ilé Ṣàngó wọ́n fara tira wọn báyìí kọ́kọ́ wò báyìí mọ́sálásí ní báyìí lọ́yọ̀ọ́ kọ́ máa wò mọ́sálásí nìyí o mọ́sálásí rè o ilé Ṣàngó rè o tó ti rí mọ́sálásí lọ́sàn wá wọlé Ṣàngó ẹnu ọ̀nà yìí nígbà tó láàfin Ọ̀yọ́ tó di adé níbi tó gbàjáde rè níbi tó láàfin Ọ̀yọ́ gbàjáde rè kí mo fẹ́ kó o mú bẹ́ẹ̀ tó wá rí mọ́sálásí rè á kí irun jímọ̀ bẹ́ẹ̀ lónìí oníṣàngó ní jáde kò ní nílùú kò ní sí kankan wọn bára wọn jà rárá wọn àdì sọ́fù wa rí jẹ́ tàbí kírun wọn má sùkúta máa kírun wọn ní dí wa lọ́wọ́ tó wá ráwọn Ṣàngó náà rè sátọ̀dé níjọ́ ẹ̀sìn wọn kò ní tọ́ka mùsùlùmí pẹ̀lú wọn o wọn bára wọn jà rárá so tó wá rí fọ́nẹ́tì tó wà bẹ́ẹ̀ ni pé tó bá kó mọ́sálásí ọbọ̀ sí lè Ṣàngó tó bá kó lè Ṣàngó ọwọ́ àbọ̀ sí church àtà Baptist church nìyẹn ó ti rí church ni o wọ́n jọ tíra wọn ni àwọn méjèèjì bẹ́ẹ̀ sí wà yẹn àwọn mẹ́tẹ̀ẹ̀ta Aláàfin ọ̀bá wọn parí ìjà rẹ̀ Aláàfin kò pé mùsùlùmí kò pé oníṣẹ̀ṣe báyìí kò pé àwọn kírísítẹ̀nì pé yẹ ẹjọ́ kó abẹ́bá yẹn parí ìjà rí kò ṣẹlẹ̀ rí lọ́yọ̀ọ́ nínú ìlú Kòso yìí nínú Kòso bí Ṣàngó wọlé sí kò ṣẹlẹ̀ rí tó bá wá wùwọ́ kẹ́nìkan jókòó sọ́n láì kó ní àwọn kìrìsìtẹ́nì yẹn ẹ má bá wọn ṣe o kẹ́nìkan jókòó sọ́n láì kọ́mọ ní oníṣàngó yẹn ẹ má bá wọn ṣe o àbí kó ní tẹ̀sẹ̀ kan náà dìde kọ́mọ ní ẹ má bá wọn mùsùlùmí ṣe o kò ń ṣera rẹ ni àwa ti wálé ọdún báyìí àwọn ọ̀rẹ́ wa tí wọ́n jó Ṣàngó akíra wa o àjà àwọn kìrìsìtẹ́nì akíra wa àjà kò síbi tí a gbà tá a ṣẹra wa o ọwọ́ mẹ́kọ́ tí mo fẹ́ kó mú ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí nínú àwọn mùsùlùmí nínú ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí nínú àwọn oníkìsẹ̀sí tẹ́yin náà ń pèpè sójú ọ̀nà tẹ̀sí àtẹ̀yin pásítọ̀ tẹ́yin náà ń ṣe ìṣẹ̀sí ó láwọn tí wọ́n bá bá yín kírun tí wọ́n bá yín sọ̀rọ̀ lọ́wọ́ alánàbí ilẹ̀ kẹ̀rí mú ẹ má bu Ọlọ́run wọn ẹ má bá wọn bú ní Ṣàngó ẹ má bú ní ṣẹ̀ṣí ẹ má bá wọn bú Ọlọ́bàtálá fàyẹ̀súbù lọ́rọ̀ àdíwọn bìgẹ́rì àìlmì káwọn náà káwọn bá máa bú Ọlọ́run ọba yín bìgẹ́rì àìlmì tó lè jẹ́ kí wọ́n nímọ̀ nípa Ọlọ́run ọba yín ẹjẹ́ sọ kíníkà fẹ́ yàn fún àtẹ́wọn fáwọn oníṣẹ̀ṣí dẹ̀dẹ̀dẹ̀ láǹfà míì yóò ní òun náà ń ṣẹbọ ní ó ṣe kíní kan ni ẹbọ lè yára yà rẹ̀ mọ́ sí àbí ẹjẹ́ sọ kíníkà fún yóò máa lè yàn onímọ̀ búya rẹ̀ tó náà ní yarí o bọ́ bá búya mi ní ìsìn èmi náà tí ń fà kíkọrí tí ń yarí mọ́ lọ́wọ́ fáyẹ̀ súnbù lọ àádìwọ̀n bìgẹ́rì ilmi kánà mọ́ máa bú Ọlọ́run bá yín ẹgbẹ́jọ bá ti ń bú Ọlọ́run tí a bú ànàbí àwọn náà yarí o àmọ́ èyàn àfáà ẹ má kọ́kọ́ bú wọn
kadhalika zayyana likulli ummatin amalahum. Ẹ̀yin mùsùlùmí ẹ jẹ́ sọ kíní kan fún yín lónìí bí inú ti wá ṣe ń dùn pé bá ṣe ń kírun àríṣẹ́ṣe bá ṣe sọ̀tà látú àríṣẹ́ṣe Kùránì ti làákalẹ̀ o ó ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan oníṣẹ̀ṣe ni oní kìrìsìtẹ́nì ni ó ní sẹ́tà àwọn náà bá ṣe iṣẹ́ wọn gangan jẹ́ ṣe yẹ mọ́ sí lọ́sọ̀ fúnra wọn mọ́ pánlé ó ní ọmọ bàbàrà jù lójú wọn bí ìsìlámù sí bàbàrà lójú wa ó ní ṣẹ̀ṣẹ̀ ọmọ bàbàrà lójú àwọn oníṣẹ̀ṣe ó ní bíbélì ọmọ bàbàrà lójú oní bíbélì o ẹ mọ́ wá bọ́ lọ́wọ́ ká mọ́ bọ́ lọ́wọ́ bá yín o thumma ila rabbihim marji'uhum fayunabbi'uhum bima kanu ya'maluna. Àtọ́níṣẹ̀ṣe àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì kódà àtẹni tó lóhùn sí ẹ̀sìn kankan ila rabbihim marji'uhum ọlọ́ọ̀bá tó ní ayé tó lọ́run ọdún ẹ̀dá padà sí o fayunabbi'uhum bima kanu ya'maluna. àfá ojú òkú báyìí mọ́mọ̀ ní iṣẹ́ tó ṣe rẹ̀ o ọgbọ́ kìrìsìtẹ́nì ojú òkú báyìí mọ́mọ̀ ní iṣẹ́ tó ṣe rẹ̀ o oníṣẹ́ ojú òkú báyìí mọ́mọ̀ ní iṣẹ́ tó ṣe rẹ̀ o home of peace láyé inú ìlú kòsó yìí ni àbára wa jà kódà ìjà tó sọ kìnnìkan lónìí àwọn oníṣẹ́ pọ̀ kẹ́kì ní mùsùlùmí àrùn ọba aláwọ̀ tó ti kéwú nígbàtí ò sí já àyàn àfẹ́ ẹ̀kọ́kọ́ ẹ̀polongo wà náà. Ṣàngó olúkòso ọkọ ya àkàtà yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu dára wálé bí iná bá yọ lẹ́nu ẹ̀ gbogbo èèyàn sá fún ẹ o ṣé ń gbọ́ ṣó yé yín ṣé fídíò yẹn yé yín ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nínú Ọ̀yọ́ Aláàfin wáyé ojú pàṣẹkẹrẹ mádé ọmọ Àtìbà wọ́n jẹ́ ká rí inú ilé ibi tí gbogbo ẹni tó bá ti jẹ ọba Aláàfin ibi tó ti máa jáde wọ́n bá ti wọ inú ilé Ṣàngó Olúkòso ọkọ ya àkàtà yẹ́rìyẹ́rì agbára pọ̀ wọ́n ní tó bá jáde ṣẹ̀bẹ̀ rí ilé Ṣàngó ọkọ ya ẹ̀dẹ̀ tún wọ mosque tó já sí wípé ẹ̀ ń jẹ́ kó yé wa nínú fídíò bàbá wa ẹ̀ ń jẹ́ kó yé wa wípé ní Ọ̀yọ́ Aláàfin o àti ṣẹṣẹ àti mùsùlùmí wọ́n gbà fúnra wọn ìkan òdì kan lọ́wọ́ ẹ tún tẹ̀síwájú ẹni tó bá dọjọ́ Jímọ̀ tó ń pèrun kò ní sọ ní ṣẹṣẹ kankan tó máa lọ bẹ̀ tó máa disturb wọn ẹni ṣẹṣẹ mùsùlùmí náà ni wọ́n lẹ́yìn kan wọ mosque kan sì kírun ẹni tó bá wá di Saturday táwọn náà bá ṣèṣì tiwọn ẹ láwọn onímùsùlùmí náà wọn kì í disturb wọn bóyá yẹ káyé ṣe rí náà nìyẹn ṣé bọ́ọ̀ náà láruwo tí mò ń pa fún ìran mi kẹjẹ kọ́rọ̀ èkó yé wa kí gbogbo wa má gbé parí kò sí èsì tí ò ní ìwúlò títí ẹ má jà kọ̀ndẹ́mù ìkan fún kan ẹ wá o bàbá kí lorúkọ dádì ẹ̀yin tẹ́ bá mi kọ síbi comment section bàbá ẹ wá ẹ jọ ṣé inú ilé yẹn lóòótọ́ ni Ṣàngó ọkọ yá wà tó jẹ́ sí wípé bàbá wa Aláàfin wọn lọ máa kí wọn lójoojúmọ́ àbí wọn kàn lè dúró lẹ́nu ọ̀nà láì wọlé pé mo kí yín Ṣàngó ọkọ yá àbí kankan ẹ jọ ṣé Ṣàngó ọkọ yá nínú ibẹ̀ yẹn kò padà mọ̀ kò gbọ́ wípé wọ́n kó àwọn ọmọ lábẹ́ wọn ṣé Ṣàngó ò mọ̀ pé wọ́n ti kọ́ ọmọ láyọ̀ ni ẹ rọ́mọ àkọ́kọ́ lẹ́yìn ìyá tíṣà ráwọn ọmọ 2 years 3 years tó sùn lẹ́lẹ́ ṣé Ṣàngó orí ni báyẹn gé orí bàbá Oyèdòkun yẹ́yẹ́ ògo ọkọ yẹ orí ní ẹ̀tì ẹ̀dúró ní ẹ̀jẹ̀ àsòtọ́rọ̀ wọ́n ní a lè rán ààrẹ òpìtàn sì ṣàánú àwọn ọmọ ìran Yorùbá at least ẹ̀yin lẹ jẹ́ kó yé wa ní ìgbà ìdẹ̀yìn àti Ìbà Gàníyù Ìgè Adams ẹni bẹ́ẹ̀ ọ̀bùn yín ò bá ní gbogbo nǹkan láyé kì í ṣe bíi tààrà ẹni ara yẹn ó dá yín lójú jáde lọ bàbá kí lẹ fẹ́ gbà níbi tá a bá dé gbogbo àwọn ọmọ kó o tún ajíire both ní Nàìjíríà àti lókè òkun
kì í ṣe ìjọba o, torí ìjọba wọ́n ń tàn wá ni. Ṣé state government fẹ́ sọ wípé wọn mọ bí táwọn ọmọ yẹn wà ni? Ṣé federal government fẹ́ sọ pé wọn mọ bí táwọn ọmọ yẹn wà? Láwọn tó ń jẹ́ kó yé wa wípé wọn ò fẹ́ rọ fádù láti kó wọn ni kó má bàa pa àwọn ọmọ. Èwo wá tún ni drone tẹ́ ń gbé kiri? Èrò ti kún ẹnu state àti gọ́fìmẹ̀ntì. Ó kàn yani lẹ́nu ni wípé láìpẹ́ láì jìnnà everybody á kàn dẹ̀ gbàgbé wọn síbẹ̀. Mo ti sọ pé starter la máa ní, a kì í ní continuity. Ṣé kò ti ń rẹ everybody báyìí? Ó ẹni bá ló mọ̀, àwọn family wọn ló kù báyìí. Ẹjọ́ ààrẹ òpìtàn, wọ́n gbé mi débẹ̀, mo wá àlàyé títí tí wọ́n ní ara yẹn Ṣàngó, ohun kan tó dájú ni tí ò rújú. Ẹ̀yin náà dẹ̀ máa sọ pé kò rújú. Wọ́n ní tán bá ti bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ pé kó lọ gbé nǹkan tó sọnù àbí nǹkan kan tó fi ṣàní láti tú àṣírí. Wọ́n ní wọ́n máa fún lórúkọ àtàdírẹ́sì, orúkọ àtàdírẹ́sì ní Ṣàngó need. Wọ́n ní ibi tán bá rán lọ gangan ibẹ̀ ló máa lọ. Àwọn tó bá rán sí ó máa lọ mú wọn, kò ní mú àwọn ẹlòmíì tó bá wà ní gbèrígbèrí ibẹ̀. Ẹjọ́ kí la wá dúró dè? Kí là ń dúró dè? Bàbá láàfin Ọ̀wádé, ṣé inú yín dùn bọ́ ṣe kó àwọn ọmọ yẹn lọ ni? Kì í ṣoríire fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Kò sí ilẹ̀ Yorùbá kankan ìtìjú disgrace lélẹ̀ ìpẹ́ ẹjẹ́ ìkan ẹjẹ́ àròlé Ṣàngó. Bàbá ẹ̀yin gan ló yẹ mú ká mú kíní ní tí kankan yín o. Bàbá láàfin Ọ̀wádé, ẹ̀yin gangan lẹ́ ń ṣe ní lẹ́ ń ṣe oṣù Ṣàngó. So inú yín dùn bọ́ ṣe káwọn ọmọ yẹn síbẹ̀, ẹ lè bá wa ti ọwọ́ Ṣàngó bọ̀ pẹ̀lú àrá. Okay. So ìjọba ń tàn wá, àwọn oníṣẹ̀ṣe àtàwọn ọba wọ́n ń tàn wá, everybody báyìí tọ́ra wọn. Àwọn èèyàn wá wà ń bẹ̀. Àbí kí lẹ fẹ́ ká sọ? Wọ́n kàn dé tàn wá ni. Nǹkan ṣe oníṣẹ̀ṣe gòrí nǹkan kan ṣe. Oníṣẹ̀ṣe gòrí nǹkan kan ṣe lórí màtá tó wà lẹ́yìn láti lọ kó àwọn ọmọ yẹn abracadabra. Irọ́. Ẹ̀yin ọmọ ní Nollywood ọ̀rọ̀ yìí àsìkò tó ti ń tó sì tẹ ọbẹ̀ máa bàdí torí àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ láyé ta wà yìí. Ó lè máa fi ṣe múfì kẹ́kọ̀ọ́ ṣí dànù. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ ti mọ̀ náà. Tẹ̀lé mi wá wo fídíò. So please, what is the meaning of Yoruba Fulani? Because this is a concept that I've been hearing pop up recently, especially among the people up north in Ilorin and the rest of that, where we now have the concept of Yoruba Fulani. It doesn't make any sense. On what merit does such kind of cultural subgroup exist? What convergence exists among the Fulanis and the Yorubas to establish a coalition of Yoruba Fulani? When we look at our cultural elements, when we look at our biological encoding, when we look at our geography, and if we look at particularly our history, we have nothing, absolutely nothing in common or anything that should indicate that there should be anything that will exist as Yoruba Fulani. And the reason why I think this conversation is incredibly important is because as a collective, we are under a very serious existential threat and we don't know it yet. It has been in existence for the longest of time as an ideological warfare, and especially now it has become a war front physical warfare. And if we do not gather ourselves to identify the threats appropriately and find a measure to counter it, we are at the risk of losing every bit of our cultural heritage and becoming subjugated to a very malicious force. When we look at the current security unrest which has rocked the southwestern Nigeria where the Yoruba country lies, we might want to think it's an isolated event. For instance, the attack by Fulani bandits that has been on the news recently, and the constant terror attack that has been going on in Kwara for so long, where villages and settlements are evacuating just because of the threats to their life, we might want to think this is an isolated event, that we are so unlucky in this generation to be faced by this kind of scenarios and this kind of security issues. But in actuality, these are all circumstances that have roots in an over 300-year-old historical phenomenon. And it's began with the Fulani expansion is concluding that everybody within the Yoruba country are all pagans and they want to expand their territory to this region and subjugate these people just the way they subjugate the Hausa people. And because of that, in the 19th century, shortly after they were able to bring the Hausa kingdoms to their knees, they began their expansionist movement southwards. The kind of attacks that we are currently facing today under these Fulani bandits has the same type of DNA as the attacks that our ancestors faced when the Fulani military expansionists were trying to move southward and subjugate the Yoruba country. They burned down cities, massacred people, kidnapped people, and spread terror across the northern frontiers of the Yoruba country. It is devastating that not a lot of people in the Yoruba country today know that the original seat of the Oyo Empire was about 60 kilometers to the northwest of Ilorin. Look at this map now and see where Oyo Ile was.
It was for the constant attack that Oyo faced under the Fulanis and eventual sacking of Oyo by the Fulanis that led Oyo to move its seat of government 130 kilometers south to where it currently is now. That's why I want you all to go and read Clapperton's journal when he was moving from Oyo down to Sokoto and see how many Yoruba towns and villages he recorded as being burnt and destroyed by the Fulani militants. When you are aware of this history, nothing that is currently happening today will seem as if it just spread out of nowhere. These people have had an expansionist agenda for over 300 years, if not more. And regardless of any impediments they might have faced, it has been cemented in their minds that they must execute this expansion. They must subjugate the Yoruba country, and if they do not achieve it, they will not rest. So when people come up and say that you are Yoruba Fulani, I begin to ask myself, on what merit does such kind of cultural identification stand? What culture does a person who identifies himself as Yoruba Fulani as? What is your language? What is your religion? What is your Asha? Because in no circumstance does the Yoruba and Fulani people converge on anything. The Fulanis are mostly fanatical Muslims, while the Yorubas are primarily, by virtue of their Asha, Elebo. Our mode of dressing is different. Our language is completely different. So on what merit does that sort of identification standard exist? Let's take a look at the Hausa Fulani. Ṣé ìran Yorùbá ò ní padà di àfòmọ́ tí ò ní gbòǹgbò tó jẹ́ pé gbogbo igi ló bá tán báyìí? Ibi tá à ń bá lọ yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ máa sọ pé ìran Yorùbá ò lè parẹ́. Ìgbà mélòó ni ìran fẹ́ parẹ́? Ìgbà mélòó? Yorùbá Fúlàní tó bá yá Yorùbá Yíbò, Yorùbá Haúsá, ókè Yorùbá gangan wá dà. Yorùbá gangan wá dà nígbà tí Yorùbá Yíbò bá ti wà, Yorùbá Haúsá, Yorùbá Fúlàní, Yorùbá this, Yorùbá that. Yorùbá gangan dà. Ó ti parẹ́ nìyẹn. Complete mọ́ ni. Bí gbogbo wọn, ó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí kò yí àwa original ọmọkọ Yorùbá. Gbogbo nǹkan la máa applied àbòsí àti eye service. Ojú ayé ti bà tiwa jẹ́. Mo ti ń wá ìran tó ṣe eye service tó ìran Yorùbá mi tí rí wọn ní second nínú ayé. Jésù, àbòsí tẹ̀dẹ̀ máa ń like láti ṣe àti eye service ojú ayé kan lè sọ pé nice. Òun ni ìran Yorùbá fi shrink. Ọmọ Yíbò akànyín nìkó, wọn bú yín, wọn gbé yín ré. Ẹbẹ̀ rí wọn ní Lagos sísìn. Wọ́n ti fẹ́ ra gbogbo ilẹ̀ yín tán. Ojú gbà mí tì fún ìran tó jẹ́ original ọmọ Yorùbá. Wọ́n náà ti fẹ́ ra gbogbo ilẹ̀ yín tán nílẹ̀ Yorùbá. Ọmọ Yíbò ló sọ bẹ́ẹ̀. Ó ní nígbà tó bá yá ẹ máa padà wá máa tú ilẹ̀ yẹn rà lọ́wọ́ àwọn òde ní ta fún yín. Ẹ̀dẹ̀ náà tí ìgbàlẹ̀ Yorùbá lọ́wọ́ yín. Àti ẹ̀wà mi lè tó máa tètè gbà nínú àwọn méjèèjì. Bọ̀ torí tẹ bá wo àwọn ọmọ Yíbò àti Fúlàní náà, wọ́n fẹ́ ní many things in common. Bí ìkan ní ìkan ló máa ń wọ̀ wọ́n lójú. A jẹ́ wípé Yorùbá ní koríko. Àwọn erin méjì, ọmọ Yíbò àti Fúlàní, wọ́n bá ti torí wọ́n ì máa jà lórí ọ̀rọ̀ Yorùbá. Wọ́n máa jà lórí wa torí oníkálùkù á fẹ́ claim wa. Wọ́n á wá pé wa yẹ́lẹyẹ̀lẹ. Àwọn kan á bá Fúlàní lọ, ti mọ àwọn tó máa bá Fúlàní lọ. Àwọn Mùsùlùmí fanatiki wa ọ̀dọ̀ Fúlàní náà ń lọ. Àwọn alátẹnujẹ ọ̀lẹ àbíkọ́ òkú lábẹ́, wọn ò fẹ́ mọ bí tán ti rówó kọ́ṣà ti rówó. Àwọn máa tẹ̀lé Yíbò. Ṣé Yorùbá ṣì kù? Ní àwọn tó kù àwọn Haúsá mú wọn. Kò ní sí Yorùbá mọ́. By that time, àwa kúkú ti belong síbì kan. A kúkú tẹ̀pa sílẹ̀. Torí ojú ayé tí Yorùbá wálé ayé wá ṣe is what I don't understand. Ṣojú ayé eye service. Ṣe lọ́dọ̀ Yíbò torí kí Yíbò má bàa sọ̀rọ̀ sí yín wípé tribal bigot ni yín. Àbí gbogbo kan lè fi kẹ́ wọn. Fúlàní náà tún ti dé. Ẹ tún ti ṣojú, ẹ tún ti tójú ayé bọ̀. Lójú ayé wa dẹ̀ lajú kalẹ̀ báyìí. Tàlùbọ́dẹ̀ fẹ́ kó wọ́. Ibo ni àwa tún ti àti Fúlàní la tún ti jọra wa. Torí mi ò understand. Tí Yíbò bá bọ́ síta tó láwọn làwọn kọ́kọ́ tẹ̀lé Ìfẹ̀dó. Àwọn ni wọ́n ní ọdún ajé. Àwọn náà ni gbogbo ẹ̀ tí àwọn àgbààgbà dẹ̀ fún wọn ní support pa wọn ni. Àwọn fúnra lára wọn ti gbé nǹkan tó ń jẹ́ original Yorùbá. Wọ́n ti gbé dànù. Ṣebí Fúlàní Ìlọrin náà tún ti dé báyìí. Ẹ bá wọ́n pọ̀ àwọn Fúlàní Ìlọrin àgàgà wọn mọ obìnrin yẹn. Ẹ lọ bá wọn. Yorùbá tó wà lẹ́nu wọn ó dójú original Yorùbá ọmọkọ.
àwọn náà máa sọ fún yín pé àwọn kì í ṣe Yorùbá o, Fúlàní ni wọ́n, àmọ́ Yorùbá Fúlàní làwọn. Ṣe ráyè yín. Àní ibi tá ṣe bá lọ torí ojú ayé tẹ máa ń ṣe káàkiri gbogbo nǹkan, tẹ máa ń tìbọ̀ gbogbo nǹkan. Ìran ọmọ Yorùbá ẹ̀yin brothers mi, ẹ̀yin máa ṣiṣẹ́ darandaran láàsì, ẹ̀yin máa dá màálù láti south west lọ sí ẹ máa dàdé Spain o. Èmi dẹ̀ láìkì yín, ìdí ni wípé àwọn nǹkan tí Yorùbá bá ti lọ́wọ́ sí àṣebàjẹ́ ni. Ẹ kàn yín máa jì bọ́mọ bí màálù bẹ́ ṣe máa bá màálù sùn, bí ẹ̀yin lẹ máa bá màálù, so ìran Yorùbá náà máa bá màálù sùn nìyẹn o. Ìran ọmọ Yorùbá jí láàárọ̀ kùtù á kàn ṣe báyìí, á kàn mú ìdí màálù pàápàá bí ìgbà tó tàpù ìdí ìyàwó ẹ̀ ṣúrúrú àfi bí tàpù. Ìyàwó wọn ni wọ́n ti mọ̀ nǹkan tó fẹ́ wá gbà, ìtọ̀ wọn ni kí á ó ti fẹ̀ dílẹ̀ àfi yá ìtọ̀ ṣé nǹkan tó kù tẹ fẹ́ fi láyé yín ṣe. Màmá mo ń gbé mẹ́yẹn bí tó wà ó, Dára má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, kò lè ṣẹlẹ̀, gbẹ́nu lọ́sàn. Ta ló sọ fẹ́ pé kò lè ṣẹlẹ̀? Pẹ̀lẹ́lẹ̀ tí wà tèmi jọ lajú kalẹ̀ tájọ́ ń wò, ó ti ṣẹlẹ̀ tó kó manifest lókù, kò sí nǹkan míì. Kò sí nǹkan míì, àbí kí ló gbé? Kò sí nǹkan míì. Báwo la ṣe débí? Báwo la ṣe débí? Ìran Yorùbá ń dógbó lọ leléyìí. Kò síbi táwa àti Fúlàní gbàjọra wa. Fúlàní tún ti ń kílẹ̀mù Yorùbá mọ́ yín lọ́wọ́, ẹ̀dẹ̀ lajú kalẹ̀. Àdẹ̀rẹ̀ àwọn blog, àwọn ọmọ Yorùbá original kájọ dábòlẹ̀ lọ́nà àìpẹ́ láyé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Fúlàní. Ẹ̀ ń rí, ẹ̀ ń gbójú, ẹ̀ ń stroll sókè sísàlẹ̀, kò sí wàhálà. Ṣé àmọ́ pé irú àwa somebody like me tí mo sọ̀rọ̀ ń pa ẹ̀ sìn, èmi ni aláìda. Irú èmi báyìí lẹ fẹ́ kí wọ́n rí bí aláìda. Ẹ̀yin báyìí ẹ fẹ́ kí wọ́n rí yín bí aláìda, ẹ fẹ́ máa good gbogbo ọjọ́ ní gbogbo ìgbà lọ́dọ̀ gbogbo everybody. You see your life? Àbòsí náà pé high service náà pé kò lérè. Àbájọ tọ́pọ̀lọpọ̀ ń gbàdúrà tádúrà ò gbà, tẹ́ gbàwẹ̀ tí ò gbà. Ojú ayé ẹ tún ṣojú ayé wọnú ẹ̀sìn, ẹ tún ṣojú ayé dọ́dọ̀ Ọlọ́run. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ míhàn. Ilẹ̀kùn ti mórí yọmí lọ́wọ́. Ìwọ̀lá owó wa gbọ́ ìyá pè ẹ́. Owó wa gbọ́ nǹkan ṣe. Gbogbo yìí tẹ̀ ti wá dáwọ́ fórí yọmí báyìí. Owó ti wọgbó. Bàbá ìmọ̀lẹ̀. Only one term nìkan náà gbà fún bàbá ìmọ̀lẹ̀ ní o, Adeleke family. Wọ́n ní for just one term lè fún yín, kò tún sọ́nà míì mọ́. Wà á ní kí ló wá dé? Justice for Peter Obi bí dábàá ní. Justice for Peter Obi. How could you, Nigeria court, Nigeria judiciary, how could you? Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, rẹ́rẹ́ ti rún. Justice Peter Odolifu of the Federal High Court in Abuja has ordered the Independent National Electoral Commission (INEC) to immediately deregister the African Democratic Congress (ADC) Accord Party and order from participating in the 2027 general election over alleged constitutional breach. The plaintiffs argue that the affected political party failed to meet constitutional requirements related to electoral spread and performance. It contended that political parties were required to secure at least 25% of votes in prescribed election to remain relevant under the law. The judgments majorly affect former vice presidents and presidential candidate of the ADC, Atiku Abubakar, and the Osun State Governor, Ademola Adeleke, who is billed to seek re-election in the August 15 governorship election on the platform of the Accord Party. Oh, na. Ó ti Dojuru. Ìjọba ti ní kí INEC kí wọ́n ṣe kí ni? Kan fagilé, kan disregister Accord Party, ADC àti ọ̀pọ̀lọpọ̀ nínú party. Wọ́n nítorí pé wọ́n meet requirement wọn láti lè jẹ́ kí wọ́n contest. Ẹ jọ̀ọ́,
ṣebí wọ́n ti fún mọ́ bàbá ìmọ̀lẹ̀ ní primary ticket wọ́n ti win. Ẹ gbà mí àkọ́dù Oríyọmí ṣé bówó ṣe wọgbọ́n náà lélẹ́yìn ní gbogbo Àbújá free Àbújá àkọ́dù yẹn gan ó ti ẹ̀ bẹ́tà torí wọ́n ti fẹ́ jákú lọ́yọ̀ state. Wọn kàn tí ìkọjú ìbọn síra wọn kọ́ máa ṣe wẹ́ẹ̀tì ẹ̀ kọ́ máa tàtàtà ara wọn kọ́ dáná sunlé ní ojú ló ká wọn mọ́ o. Tẹ́ ẹ bá mọ̀ nǹkan tí àwọn Ọ̀yọ́ ti sọ accord party dì ó ti di rádaràda rédèrèdè sọ gbogbo yín ilẹ̀kùn ti mú yín lọ́wọ́ nígbà tó dẹ̀ máa ṣe governorship election ní August July ẹgbà mi ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yẹ o ẹ̀ẹ́bà ní kíni ibo ni bàbá Ìmọ́lẹ̀ Adélékè tí wàá fẹ́ join ṣé bàbá máa sá padà lọ sí Fìdípì ni wọ́n ti lé wọn ní APC wọ́n gbà wọn ní APC kó dójú ẹ̀ ṣe ráyé politics ṣe ẹ ti rí ibo gan-an ni Peter Obi fẹ́ fojú sí báyìí ṣé NDC wà bẹ́ẹ̀ àbí kò sí bẹ́ẹ̀ gbogbo ẹ ti dojúrú ó ti di iṣu atayanyan yam pepper scatter Nàìjíríà ìṣèjọ aláṣì máa wọ Netflix Prime Video orí YouTube ó yìí máa wọ bẹ́ẹ̀ torí gbogbo nǹkan Nàìjíríà bí eré bí àwàdà bí everything oníkálukú ṣàǹfọwọ́ alágbára wọn lójú ni.